gbogbo àgbáyé bá àbàtà ẹ̀dá àbàtà ọ̀rọ̀ nígbà tí ó bẹ̀rẹ̀ àgbáyé nígbà tí ó bọ̀ lórí àgbà àwọn ẹ̀rọ yẹn ẹ̀dá ìfún ọdẹ àgbà àwọn wọ́n ṣojú olùṣẹ̀ṣe tí lọ́dọ̀ tó ní wọ́n ṣojú olùṣẹ̀ṣe nígbà tí wọ́n bọ̀ ní àyè àpọ́nlé wọ́n ní ẹ máa pa àtẹwọ́ fún aró ẹ̀rọ pàtẹ́wọ̀ ẹ̀ pàtẹ́wọ̀. Ní báyìí, a gbọ́dọ̀ bá tó mọ̀. Ẹ dáhùn ẹ̀rọ ìka ní ọ́ bí ètò náà ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Oya ẹ̀dá ṣe máa bá a. Oya. Bí a ṣe fẹ́ pé ẹni tí a fẹ́ pè yìí àgbáyé la fẹ́ pè àgbáyé tí a bá ti pe ọmọ ẹ̀ náà tá a bá ti pe ọmọ ẹ̀ náà àwọn ìṣẹ̀ṣẹ̀ àwọn àmọ̀ pé wọ́n kájú rẹ̀ wọ́n ní wọ́n kájú ẹ̀ torí báwo ò bá kájú lọ ìyá ni o ìyá ni ó yà ó. Mo fẹ́ pe bàbá wa ọba ẹ̀ náà àgbáyé àwọn ọmọ bàbá sí ojú ọ̀nà lóòótọ́ ojú ọ̀nà tó rẹ̀ mílíọ̀nù lórí ọmọ ẹ̀ náà. Wọ́n ti sọ pé 100 million pẹ̀lú àṣẹ. Àbúrò àbọ̀yè. Mo sì fún wọn lè ṣe ìgbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ o. Kódà wọ́n ní bí àwọn bá tún wo àwọn lè parí ilé fánà. Wọ́n ní wọ́n padà nínú ayọ̀ ìfọ́sí fún wa ṣe o. Ní báyìí, mo fẹ́ fi ti ọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ dákun èmi ò mọ ní kọ́dá. Ṣùgbọ́n bàbá wa ìfáìlẹ́lì sáré. Mo fẹ́ kọ́ wo tó lè múlò bàbá wa. Tí ó múlò bàbá kówó lulẹ̀. Kí wọ́n fi gbé wọn jáde. Tí wọ́n kówó lulẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá fún adélé tí bàbá bá ti ń bọ̀ ẹ̀dá kan ẹ̀yà tẹ̀lé wọn towó ẹ̀jẹ̀ tó lọ́wọ́ àbúrò àpọ̀yì sọ̀rọ̀ ìrìn kọ̀ ẹ̀là ọmọ òyìnbí ojúlówó ọmọ ìyanu ẹ̀là ọmọ òyìnbí ojúlówó ọmọ ìyanu.
mílíọ̀nù tó nà fẹ́ náà bẹ́ẹ̀ mo sì bẹ̀rẹ̀ ẹ̀nà mo fẹ́ pẹ̀lú àṣẹ ìfá ẹ̀fọ́ àṣẹ lónìí abẹ́rẹ́ lọ́nà abẹ́rẹ́ àsìkò ayé ẹ̀kí ọ̀sẹ̀ tó kọ́ ló parí o bàbá 200 mílíọ̀nù. mo mọ ẹgbẹ́ ìṣòwò tí wọ́n bá fún wa fọ́nà aláyé. ìwé ìgbẹ́ ìjọba tó ní ọjọ́ ìrìn gbogbo ayé ìlọ́gbọ̀n gbogbo dúró ọba ẹ̀dá yìí ṣe tọ́jọ́ orí ìfá alẹ́ lórí ẹ̀ ìdí fásitì ọba àti ọba àti ọba àti ọba ìlẹ̀ náà. Àkókò yìí ṣe ìdúpẹ́ ṣùgbọ́n kí a tó ṣe ìdúpẹ́ ìgbàlá máa ń kọ́kọ́ ṣe bí àwọn babaláwo ṣe sọ wọ́n ní àgbàlá ńlá ní yàgbé ní koroko. Àgbàlá ńlá ní yàgbé sí koroko. Adífá fún ìgbà sí ṣàkọ́bí Olódùmarè. Adífá fún ìgbà sí ṣàkọ́bí Olódùmarè. Ìbà bàbá. Ìbà bàbá. Ìbà yèyé. Ìbà yèyé. Ìbà olúwo. Ìbà olúwo. Ìbà àràbà. Ìbà àràbà. Ìbà gbogbo orúnmọlẹ̀. Ìbà gbogbo orúnmọlẹ̀. Ìbà ọba lórí ìtẹ́. Ìbà ọba lórí ìtẹ́. Ìbà ìjòyè nílẹ̀ wọn. Ìbà ìjòyè nílẹ̀ wọn. Ìbà ọkùnrin. Ìbà ọkùnrin. Ìbà obìnrin. Ìbà obìnrin. Ìbà àwọn tí wọ́n ń gbélé ayé tí wọ́n ń mọ tí wọ́n ń ṣe lóde ọ̀run. Ìbà àwọn tí wọ́n ń gbélé ayé tí wọ́n mọ tí wọ́n ń ṣe lóde ọ̀run. Ìbà àwọn tí wọ́n ń gbé lóde ọ̀run tí wọ́n mọ tí wọ́n ń ṣe nílé ayé. Ìbà àwọn tí wọ́n ń gbé lóde ọ̀run tí wọ́n mọ tí wọ́n ń ṣe nílé ayé. Ìbà àwọn ìyá ní òṣòro. Ìbà àwọn ìyá ní òṣòro ká. Ìbà èṣù láàlú. Ìbà èṣù láàlú. Gbogbo ìta bá ṣe lónìí. Gbogbo ìta bá ṣe lónìí. Ẹ má jẹ́ kó ń wá. Ẹ má jẹ́ kó ń wá. Orí àwọn kì í hùn. Orí àwọn kì í hùn. Àkàrà dídí agbada kì í wọ́n agbada. Àkàrà dídí agbada kì í wọ́n agbada. Owó ńlá kì í wọ́n òṣìyé. Owó ńlá kì í wọ́n òṣìyé. Ewé ọ̀rẹ́ kì í wọ́n lẹ̀. Ewé ọ̀rẹ́ kì í wọ́n lẹ̀. Àpò ìgbésí kì í wọ́n olóko. Àpò ìgbésí kì í wọ́n olóko. Ní òní jẹ́ kó ń wá. Ní òní jẹ́ kó ń wá. Ayún. Ayún. Ọ̀pẹ̀ má jẹ́ kó ń wá o. Má jẹ́ kó ń wá o. Àrùn. Àrùn. A sì bá àwọn aṣíwájú wa gbogbo. Àjọba ọ̀sọ̀rọ̀ kábíyèsí. Àjọba. Àwọn àràbà àti àwọn ìyá wa ni wọ́n gbé wa dìde. Àbúrò àkọ́yèsí. Gbogbo tá a bá dẹ̀ ṣe níbí lónìí tá a bá sọ àtẹnu àwọn àràbà. Olókoyè. Àwọn olúwo. Olókoyè. Àwọn babaláwo. Olókoyè. Àti àwọn ìyá nípa wa ló ti wá. Àbúrò àkọ́yè. Nítorí náà tó dá ṣe. Kábíyèsí bá. Mo sọ̀rọ̀ lọ lákọ̀ọ́kọ́ mo ní ọpẹ́ ló yẹ ká kọ́kọ́ dá. Gbogbo kábíyèsí. Ìfá ni mo dúpẹ́ àwọn ọba ní bá fún ọba. Mo dúpẹ́ àwọn ọba ní bá fún ọba. Wọ́n ní ọba lẹ́bọ̀ọ́ ooru. Wọ́n ní kọ́kọ́ lẹ́bọ̀ọ́ ooru. Ó ní lọ́yọ̀ òun ní nǹkan ẹ̀bọ̀. Ó ní lọ́yọ̀ òun ní nǹkan ẹ̀bọ̀. Wọ́n lòun fún ẹ̀ ló máa rúbọ. Wọ́n lòun fún ẹ̀ ló máa rúbọ. Wọ́n tó bá ti rúbọ yẹn. Wọ́n tó bá ti rúbọ yẹn. Wọ́n ní gbogbo ìwúrẹ̀ ẹ̀ ló máa gbà. Wọ́n ní gbogbo ìwúrẹ̀ ẹ̀ ló máa gbà. Ọba sì ní kí ni ohun ẹbọ yẹn sọ. Ọba ní kí ni ohun ẹbọ náà sọ. Wọ́n ní ọpẹ́ ẹbọ. Wọ́n ní ọpẹ́ ẹbọ rẹ̀. Wọ́n ní kó máa dúpẹ́. Wọ́n ní kó máa dúpẹ́. Ọba ní irú àwọn babaláwo yìí. Ọba ní àwọn ilé yìí. Wọ́n ní ó ti ń ṣẹfá. Wọ́n ló ti ń ṣẹfá. Ṣé ló yẹ kó tó dúpẹ́ lọ́wọ́ àwọn babaláwo náà? Ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ àwọn babaláwo náà. Wọ́n ní ìgbà yẹn ní ètùtù ẹ̀ máa gbà. Nígbà yẹn ní ètùtù ẹ̀ gbà. Ó ní ó dà yín babaláwo mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó náà babaláwo mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ifá bẹ̀rẹ̀ sí ní ṣe ìyànà láyé. Ifá sì ìyànà láyé. Nígbà tó lọ́jọ́ kejì. Ó lọ́jọ́ kejì. Ó dúpẹ́ lọ́wọ́ Ifá. Ó dúpẹ́ lọ́wọ́ Ifá. Ó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Gbogbo ohun tó sì ń jà á. Gbogbo ẹ̀ ló ṣe pátápátá. Ó ṣe o. Àwọn èso tó ń fẹ́. Gbogbo ẹ̀ ló tó ní ọ̀wọ́. Fún di
èyí mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi. Bàbá dúpẹ́ o. Àti ìyá mi nítorí pé Adéyẹpá wọn ò ní ṣe ohunkóhun láì kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn bàbá wa àti ìyá wa. Mo mọ̀ lókè àwọn bàbá yìí náà lọ́dọ̀ bóyá tí wọ́n kọ̀ lé sí ọba bàbá àgbáyé lọ́sọ́dọ̀ bàbá àgbáyé náà lóyá lọ́dọ̀ ọmọ mi o lọ́dọ̀ ọba ẹ̀dá ní Èkó wọ́n sì wá mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbé Adéyẹpá dìde Ọ̀ṣẹ́. ẹ̀yin lẹ́yìn ọ̀mí sípò yìí Àbíyèsí. àti gbogbo ọba ẹ̀dá wà yìí Àbíyèsí. ṣùgbọ́n wọn àti ìjẹ̀bà àgbáyé ẹ wá mú èèyàn kékeré yìí ẹ wá fi sórí ipò náà mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Àbíyèsí Olódùmarè. Mo lè ṣe àdéhùn fún yín pé ní gbogbo ọ̀nà gbogbo ń tẹ́ ẹ kà fún mi lọ́jọ́ tẹ́ ẹ fi ní joyè gbogbo ẹ̀ pátápátá àdéhùn tí mo ṣe gbogbo ẹ̀ náà ni yóò di ṣíṣe. Àbíyèsí bá. Mi ò ní yẹ̀ kan bẹ̀. Àbíyèsí. Mi ò ní dàbí àwo lóto. Gbogbo ohun tí màá dẹ̀ fi máa jẹ́ kí ìṣẹ̀ṣe gòkè. Ó gòkè. Òun ni màá máa ṣe. Yóò máa ṣe òsì. So Ifá sọ pé ká máa tọrẹ. Ká tọrẹ. Ó ní ìtọrẹ nìgbọrẹ. Ìtọrẹ nìgbọrẹ. Ó ní bí aláwọ̀ ògùn bá tọrẹ nídìí ògùn. Orúkọ yìí. Ó ní ògùn náà yóò ta lọ́rẹ padà. Orúkọ yìí. Lọ́nà ìlọ́po ìlọ́po. Àbúrò yìí. Fún díẹ̀ yìí gbogbo wa ẹ jẹ́ ká máa tọrọ ká máa tọrẹ. Ká máa tọrẹ o. Nílé òrìṣà wa ẹ jẹ́ ká tọrẹ. Tọrẹ. Irúnmọlẹ̀ wa ojú wọn ò fọ́. Etí wọn ò sì di bákan náà. Orúkọ yìí. Gbogbo ń tá a bá sọ fún wọn ni wọ́n máa ń gbọ́. Ìwọ tí ó bá wá dàbí wípé o bá bá ẹ sọ̀rọ̀ òwò àbí òrìṣà ẹ yẹ ìwà ọwọ́ ẹ wò díẹ̀. Àbíyèsí Olódùmarè. Fún ìdí èyí ìyẹn jẹ́ bí àmọ̀ràn lákọ̀ọ́kọ́. Bàbá Adéyẹpá Ìwàlẹ̀sì kì í ṣe pé wọn ò lè sọ wípé wọ́n fẹ́ kọ́lé Ifá tó wù wọ́n. Àbúrò àpòyè. Àbẹ̀sí bàbá adúpẹ́ lọ́wọ́ fámìlì tó gbé wọn dé lónìí. Àbúrò àpòyè. Ṣùgbọ́n ìṣíwálé sí pé a ní ilé ìjọsìn ìṣẹ̀ṣe Àṣẹ ìsọ̀rọ̀. wọ́n kọ́kọ́ fẹ́ jẹ́ ká mọ̀ àwọn ò lè dáṣe o. Bá a ní ká ṣe o. Àjèjì ọwọ́ kò bẹ̀rù lórí o. Gbé lórí o. Ìyẹn ni wọ́n ṣe fi àwọn bàbá. Lásìkò yìí o. Gbogbo nǹkan a bá wá ní lónìí, àwa tá a ní tọ́rọ́ àtẹ̀yìn bàbá wa tẹ́ ní kọ́bọ̀. Àwọn tá a ní mílíọ̀nù. Pass. Bàbá fi sílẹ̀ lónìí. Orúkọ yìí. Ẹ má jẹ́ kí ó kéré lójú yín. Àbúrò àpòyè. Kí a má tẹ̀sí jẹ́ kó tóbi jù ní Ojú wa. Àbúrò àpòyè. Nítorí Ifá ní kò tó gbà mọ́. Ìwọ̀ tó gbà mọ́. Àdìbà fún tẹ̀tẹ̀rẹ̀ gún. Àdìbà fún tẹ̀tẹ̀rẹ̀ gún. Yóò fa kókó mi nìkan ní ọ̀nà olókun. Yóò fa kókó mi nìkan ní ọ̀nà olókun. Nígbà tí tẹ̀tẹ̀rẹ̀ gún máa fi àkókò mi nìkan ní ọjọ́ olókun. Orúkọ yìí. Gbogbo ohun ọ̀lẹ̀ ló wà ní àtìkí àlọ́ rẹ̀. Nítorí pé gbogbo wọn ni wọ́n ń lábìdọ̀nù ni wọ́n ní ẹ̀kọ́ra tó gbé wọn. Ẹ̀kọ́ra inú tẹ̀tẹ̀rẹ̀ gún olókun omi yẹn lérí. Ògbèlè rẹ̀ kábíyèsí ológun. Ohun tí mo ní tí mo fẹ́ fi fún yín nì fún ọdún tẹ̀ ń ṣe. Ó wá wò ó. Ẹni tí ò bá máa kókó nìyí dèédé síbí tá a fi ń jẹun ní. Ológun wá wò títí. Ó ní wọ́n tó jẹ́ tẹ̀sẹ̀rẹ̀ mú. Kí ló ní níwòye tó fi wá fi àkókò mìíní tọ̀yìn fún? Kábíyèsí. Iwájú omi, Kábíyèsí. ẹ̀yìn omi, apá ọ̀tún omi, apá òsì omi, àárín òkun omi. Kábíyèsí.
ó ní ohun tóun ní lágbára ló ń ṣe àkọ́kọ́ nìyẹn. O ti wáyé bóun ní kí ló dé tó fẹ́ tó kó ìwọ tó wò ní. Ó ní bàbá, ó ní tóun bá fún yín ní omi àkọ́kọ́ nìyí, ṣé yóò dín nínú omi yín ni àbí yóò pọ̀ sí olókùn sí yóò pọ̀ sí. Ó tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ní ní òtó gbà mọ́ nìyẹn. Kàbíyèsí bá ó ní bá fún ẹ̀yin olókùn lẹ́yìn náà ní ọdún olókùn ni ó dáa. Nítorí bẹ́ẹ̀ bó o ṣe ń lọ lónìí, etí odò ni kó lọ máa tẹ̀lé sí, ìwọ́sẹ̀ ni kó lọ máa jẹ́ aṣojú òun ní gbogbo odò gbogbo àbúrò àbọ̀yé. Nítorí pé ó padà rí ọ̀nà ọ̀la látọ̀dọ̀ olókùn tó ṣe rere fún. Eléyìí ni wá pé bí a bá kù sí irúnmọlẹ̀ wa, irúnmọlẹ̀ á dá padà lọ́nà ìlọ́po ìgbà kábíyèsí bá. Ẹlẹ́ẹ̀kejì ní nínú pé ọ̀rọ̀ ní fẹ́ pọ̀ díẹ̀. Àwọn tí wọ́n bá ti ń wá sọ́dọ̀ wa, wọ́n wá ń bá wa kọrin, wọ́n wá ń bá wa ṣeré. Àwọn míì àti ẹ̀sọ́ wípé bàbá ayíkẹ́ fẹ́ ṣọdún, onítíátà nílé, mo fẹ́ wá dá ayé lára yá. Wọ́n rẹ̀ ní gbowó. Ẹ jẹ́ ká máa dìde sí wọn, ká máa túyáyá, ká máa túyáyà láti wú wọn lórí. Àwọn ẹlẹ́sìn yòókù wọ́n máa ń gbérú àwọn nǹkan bẹ́ẹ̀ lárugẹ ni. Nǹkan tó ti ṣẹlẹ̀ níbí lónìí pẹ̀lú ìwòye tèmi tí ó lè rẹ́ bí àwọn kan bínú sí. Kí ìfá kó ṣe àforíjì gbogbo wa. Àṣẹ. Àwọn tí wọ́n wá dá wa lára yá tí a pè ní Ọ̀ṣun State kọ́tọ̀, wọ́n jó níbí yìí. Àwọn bàbá wa dìde wọ́n ṣe níwọ̀nba tí wọ́n lè ṣe. Àwọn ìyá wa tán wọn ò dìde. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ wọn fẹ́ jó tó jẹ́ ìṣẹ̀ṣe aṣẹ́gun. Àbúrò àbúrò. Ojú ẹsẹ̀. Ó dìde náà. Wọ́n dìde. Bẹ́ẹ̀ ni. Lójú ẹsẹ̀ àwọn ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ní bínú. Ìbá ń bò mí. Èsì. Tòtò bá. Àwọn fẹ́ káwọn èèyàn dìde sí wa. Àbúrò àbúrò. Ẹ jẹ́ ká dìde sáwọn náà. Sáwọn èèyàn náà. Èsì àbúrò àbúrò. Tó bá jẹ́ pé irọ́ ni mo fi pa. Àbúrò àbọ̀yé o. Tó ibẹ̀ là ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn bàbá mi lórí ìdòkó, wọ́n ní àwọn tí wọ́n jó níbi ilé ẹ̀kan, wọ́n ní ká fún wọn ní 50,000 naira. Àbúrò àbọ̀yé ẹ̀rọ ni wọ́n ní àtẹ́wọ́. Àkànnàbà wọn kí wọ́n wá mú bá wa kí wọ́n tó kúrò níbí 50,000 naira àwọn ọgbà ó lọ owó wọn. Wọ́n ní lọ́ọ́ bínú o. Káwá lọ sórí ètò tí apá wá sàtọ́wá lónìí gẹ́gẹ́. Ọ̀rọ̀ náà tí a bá ní ìfá òṣè lápò gbogbo wa irọ́ máa ń pa ọ̀rọ̀ àpòyè Yorùbá. Ṣùgbọ́n bùkátà ilẹ̀ Yorùbá àti Nàìjíríà pọ̀ lákòókò yìí. Ṣùgbọ́n ìfá máa bá wa pọ̀. Àti wípé bí a ṣe ń ṣe lọ́ọ̀ṣì níbí yìí láì ṣe níbò mi lónìí. Ṣùgbọ́n tí Olódùmarè ní bí ní kí n dúró sí ilé làwà. Ṣùgbọ́n láti ilé àtúgbọ́dọ̀ tó ilé làwà àbúrò àbọ̀yé. Ẹlẹ́ẹ̀kẹta ní pé ilé ìjọsìn ti wá ìṣòwò ọ̀pẹ ọmọ Rúmọ̀lẹ̀ àbúrò àbọ̀yé. Èyí tí ó kalẹ̀ sí Lẹ́kí lẹ́kọ̀ọ́. Àṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ ni a ò tiẹ̀ sí ìṣe lọ́ọ̀ṣì. Abẹ́kọ̀. Bóyá Adéyẹmá ni yóò jẹ́ pé mi náà lè ṣe. Àbúrò àbọ̀yé báyìí. Àwọn olójà rẹ̀.
Ẹ̀yà wá wo nǹkan tí àwọn babaláwo fẹ́ ṣe. Kéèmì náà tó sọ pé mo fẹ́ ṣe lọ́rùnsì. Olúmọye. Mo lè mọ̀ pé àwọn babaláwo wá máa ṣe dáadáa. Olúmọye. Ṣùgbọ́n nítorí babaláwo kọ́ nìkan la ṣe fẹ́ ṣe gbogbo ètò tá a ṣe lónìí. Gbogbo àwọn tí wọ́n wò wá lórí afẹ́fẹ́ kò sóhun tó kéré jù. Ẹ ṣèrànlọ́wọ́ fún wa. Ẹ dákun. Ohun tí yóò ṣe fẹ́ ṣe lọ́ọ̀tì ṣé kí n sọ. Olúmọye. Nígbà àjèjì ọjọ́ tá a ra lẹ́yìn ilẹ̀ plọ́ọ̀tì kan nílùú Lẹ́kì. Ó lè ní. Ọ̀dọ̀ bá a. Ìwé ìbáraẹni ti dúró. Olúmọye. Ìbá ló sọ pé mẹ́ta lè máa rà sẹ́. Mẹ́ta. Ó ní ẹ̀rọ ọkọ lè bá. Mo wá jáde lẹ́yìn ìgbà tá a ra lẹ̀ tán. Wọ́n ní ẹgbẹ́ gbogbo ayé o. Àti nílé ìjọsìn ní Lẹ́kì o. Ẹ jọ̀ọ́. Ẹ sọ̀pọ́ọ̀tì wa. Ẹ jẹ́ ká wọ́n ṣe ewéko orí ẹ̀ náà. Láti ọjọ́ yẹn tí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kò sẹ́ni kankan tó wà ní ọ̀nà ẹgbẹ́ tó lè sọ wípé bàbá àmọ̀ yìí o àbí àmọ̀ yìí o àkàrà yìí ní ọ̀nà yìí o ẹ̀ka 10,000 naira kẹ̀bí sán oko yẹn. Ṣùgbọ́n báyẹ̀ pé ṣọ́ọ̀ṣì kan àbí bọ́ọ̀sì kan ló dájú tí ó yẹ ń pò wọ́n tí ó ń pò ní ẹ̀kọ́ lára wọn. Wọ́n ní pásọ̀ síbi náà ẹgbẹ́ sàmán wọ́n pè sàmán wọ́n bẹ̀rẹ̀ sí ní da owó sí ẹjọ́ kí ni ọ̀bọ fi ṣorí tí náà kí o ṣe ẹjọ́ ẹ ṣàánú wa àdàpọ̀. Ẹ̀yin tí a jẹ sọ pé ìṣẹ̀ṣẹ̀ ń pọ̀ nílé ẹ sọ pé ẹ fẹ́ wá ṣe ìṣẹ̀ṣe ẹ ti ń súnmọ́ wa ṣùgbọ́n ẹ̀rí ní ìṣòwò fún wa ká sọ tòótọ́. Ẹ sábà ẹ ti tọ́ níṣẹ̀ṣẹ̀ kò sí ní sẹ́yìn tí jọ́sìn ìrànlọ́wọ́ ni lórí. Àbí? Ẹ fi lè ìrànlọ́wọ́ fún wa. Ẹ fún wa ní owó. Owó eku, owó ẹja là ń pa. Là ń pa o. Tá a bá wọ́n sọ pé àwọn náà fẹ́ gbowó bíi Dangote. Oníjìbìtì lẹ́ẹ̀ padà pé onítọ̀hún. Mo sì sọ̀rọ̀. Ààrẹ gba sálárì. Àgbóòsù. À ń mú òògùn. À máa làágùn. Ká tó sọ́kùnrin ẹ̀ sọ pé babaláwo ní kò tiẹ̀ ní price. Kò ní price àti iye tó bá yà sí wù yẹn fi dáná. Àbúrò àbóyè. Iye tó bá wù yẹn fi rúbọ. Olúbọ. Àánú yín ló ń ṣe àwọn babaláwo yẹn o. Ìfá ò kọ́ wa bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá wa tẹ́ bá ti gbé wọn ò dìde bẹ́ẹ̀ sí ẹ̀yin náà ní price kò léèwọ̀. Price ní price lọ́jà. Ẹ̀wà ní price lọ́jà. Ẹ jẹ́ káwa náà ní iye okòwò ìdábà wa. Ẹ̀gbọ́n. Ọbẹ̀ ògbójú nílà ní Ọ̀rọ̀ àbóyè. bí èsì ìfá. Àwọn babaláwo náà láti kọ́kọ́ ra lọ́wọ́ kí àwọn èrò ta tó wá ràn wá lọ́wọ́. Ìyẹn láti dìde káàkiri ẹ̀yin bàbá wa lónìí nítorí ẹ̀yin àti adé ipá. Ọlọ́run kó ṣàánú. Ọlọ́run ṣàánú ní o. Gbogbo òní ń jà wá. Àṣẹ. Fún ọba ẹ̀dá foundation. Afẹ́gbà owó. Kàbíyèsí. Àwọn bàbá wa ní kí a má pariwo rẹ̀ jù. Ká má pariwo. Wọ́n ní ká sọ ní bòńkẹ́lẹ́. Bòńkẹ́lẹ́. Wọ́n ní láti ọ̀dọ̀ mi níbí yìí wọ́n ní kí n fi 2 million naira sí. 2 million naira bá ti mọ ní àjẹwọ́. 2 million naira. 2 million naira. Àdúrà ìdílé ẹ̀kú ìnáwó ẹ̀yìn àti ẹ̀rọ ọ̀rẹ́ foundation. Àdúrà ìdílé ẹ̀kú ọ̀nà ìbáwò ìjọba mẹ́. Àdúrà ìdílé ẹ̀kú ìbáwò.
Torí bàbá wa evangelist Adé Ifá ìwà ẹ̀sìn ọmọ ẹjọ́ onípàdé ọ̀tá olú Ifá ọ̀bọ̀lọ́ àbáyé wọ́n bá wa fi